ọjọ́ ibí ọmọ fagbe mi ro Tumba Lawrence lo n ṣe 50 ọmọ fagbe mi ro ẹmi rẹ a ṣe púpọ̀ ọkọ ọmọ lara baba dami lare baba Lloyd lo n ṣe 50 aláṣẹ bọ́ nat kan pharmacy ní Canada iye bọ́ o Larry boy lo ṣọjọ́ ibí ọmọ fagbe mi ro Ọtúnba Lawrence lo n ṣe 57 ọmọ fagbe mi ro ẹmi rẹ a ṣe púpọ̀ ọkọ ọmọ lara baba dami lare baba Lloyd lo n ṣe 50 aláṣẹ bọ́ nat kan pharmacy ní Canada iye bọ́ o. Olúwa mo yi o A fún lórúkọ rẹ ga Pé mo wà láyé O mú mi wà láyé O ṣeun o O mú mi wà láyé O ṣeun o Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní ṣùgbọ́n tó ṣe pé Àìsàn táyé ń sọ pé kò tó nǹkan ló mú wọn lọ O mú mi wà láyé O ṣe o bàbá O mú mi wà láyé O ṣeun o O ṣe o O mú mi wà láyé O ṣe o O ṣe o O ṣe ọkọ ló fẹ́ lọ́jọ́ òní tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. O mú mi wà láyé o ṣe ń wo. O mú mi wà láyé o ṣe o bàbá. O mú mi wà láyé o ṣe ń wo. Ọ̀pọ̀ ló fẹ́ ṣe 2020 tó jẹ́ wípé àìsàn táyé pè ní kòrónà ló mú wọn lọ. Ṣùgbọ́n o mú mi wà láyé o ṣe o bàbá o ṣe. O mú mi wà láyé. Ṣẹ́lẹ̀dùnmarè bàbá O mú mi wà láyé o ṣe ń wo O dúpẹ́ ọkọ ló fẹ́ lọ́jọ́ òní tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ O ṣe o O mú mi wà láyé o ṣe ń wo Larry boy ló ṣọjọ́ ìbísẹ́ ọmọ fagbe mi ro Ọtúnba Lawrence ló ń ṣe 57 ọmọ fagbe mi ro ẹ̀mí rẹ̀ a ṣe púpọ̀ ọkọ ọmọ lara baba dami lare baba Lloyd ló ń ṣe 50 aláṣẹ bọ́ nat kan pharmacy ní Canada iye bọ́ o. Fan para kiri, timbale dupe, kaje
Larry Boy lo sojo ibi o o ma fa gbe mi ro ah o tun ba Lawrence lo nse 50 se o ma fa gbe mi ro ah emi re a se pupo oko ma lara baba dami lare baba Lois lo nse 50 eba alase bona confirmasi ni Canada iye o Larry Boy lo sojo ibi o ma fa gbe mi ro Ba Lawrence lo nse 50 o ma fa gbe mi ro emi re a se pupo oko ma lara baba dami lare baba Lois lo nse 50 alase bona confirmasi ni Canada iye bo eki Larry bobo iku oni pa o ami o ami ase aisan onise o ami o ami ase o ni siku omo Amiyawo Ami o Ami ase Oko omo lara Ami o Ami ase Baba dami lare Baba Loi Ato ta sholo Iyan bijo si Adimi to sho Dajumo to ni ni Iye mo Egbon ima Egbon to si fagbe mi ro Canada connection agbe to moye mama nurse awon te bi